Òmìnira orílẹ̀-èdè wa tún ti dé o. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gbélé wọ̀gá. Ìbò Hausa gbogbo ọmọ Yorùbá pátápátá ni mò ń ké sí. Làálàá àwọn olùdarí wa ò gbọ́dọ̀ já sásán. Ọ̀dọ́ ẹ dìde, àgbà ẹ dìde, gbogbo ọmọ Nàìjíríà pátápátá ẹ dìde. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé iṣẹ́ àwọn akọni wa tí ó ti lọ. Nàìjíríà ò gbọ́dọ̀ wálẹ̀, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ dàrú. Ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọwọ́ ká gbà Nàìjíríà fi. Àgbájọ sowọ́pọ̀ ní gbẹ̀rù dórí àjòjì ọwọ́ kan ò lè gbé. Ẹ̀yin adarí wa, ẹ jáwọ́ nínú ìwà ìbìkítà, kí ẹ jáwọ́ nínú àpọ̀ntí oyò, kẹ́ ẹ gbómi lákàná. A ti gbà wípé màálù tí ó nírú lórílẹ̀‐èdè wa, Elédùà ní bá wa lé ṣinṣin ìdí rẹ̀. Bí wọ́n bá fi ìwà burúkú lọ̀ wá, tí wọ́n ń pè wá lórúkọ tí ó jẹ́ tiwa, ó yẹ ká yírúkọ padà, ṣe bórúkọ rere dára ju wúrà òun fàdákà lọ. Ẹ̀yin àdàgbà máa yípo padà ènìyàn. Ẹ rántí àti sùn yín. Ọmọdé ń ké, àgbà ń ké, ọ̀dọ́ ń ké fún òmìnira. Ẹ jẹ́ ká súre ká ṣiṣẹ́ fún orílẹ̀-èdè wa, ká belédùà kí ó fún wa lómìnira. Òmìnira Nàìjíríà kó tù wá síre, kó tù wá sáyọ̀, kó tù wá sówó níbi gbogbo, lọ́nà gbogbo, lọ́jọ́ gbogbo.